ewen je wodwa wariwo san to peye lodo won ilera loro ilera loro alafia lo se koko ilera loro ilera loro ilera loro alafia lo se koko alafia olorun ba ki o ma ba alagbole e ka ro e ka san e ka le ni gbogbo ibi ti e ba wa oju te fi wo mi o ni fo be ni ti te fi gbo mi o ni di lase eledumare mo ki olorun ni ara yin mo ki okunrin mu ki obirin mu ki omode mu ki agbalagba gbogbo ibi ti e ba wa e gbianju ki e fi kale si gbogbo ibi te ba wa ke gbe joko e muwe ke mu bairo ki e ko gbianju kekere pelu ogo olorun pelu agbara olorun eni to ba gbianju e a ri gbadura olorun a de ri agbega olorun nje mo ko olorun da won opolopo awon nkan ti a ki kakun be ni olorun da won opolopo nkan te pe olorun fi agbara sinu e ninu ewe ninu egbo ninu eranko awon nkan be ni egbe ile wa papa to wulo fun won te pe a kakun e ma binu to je pe a kakun mo wa fe ke gbianju ohun kekere se ri ose yi pelu ogo olorun eyin te ba ni ogun nile nje mo ko ogun ni ki je ka du atete gba ogun ni ki je keyan ga ogun ni ki je keyan ni promotion ogun ni ki je ki ogun lo ma nfa ti oko ati omo ma bara ran ja ogun lo ma nfa te pe ti o ma nse fun yawo ti ko ni je lara oko ogun lo fa te pe ti o ma nse fun oko ti o ni je lara yawo ogun lo ma nfa te ye pe igi to ti fe so yo si ma daru ogun lo ma nfa to ye pe ti okun ba ti nife abi to bi ba nife yo si ma dede 8 yan ogun ni o e je ka mura sawun ogun to wa lara wa lati ma gbianju awon igbianju ta ba nse die titi a pada ja si dada ka ma kan wo pe kini yo ba mi lara mu won ti ni ki ma lu ogun dudu ogun funfun na ni ki ma lu iro ni o ogun ti o je wi e loku kan o eyi to ku e afi ti olorun ba o ba ti se to ku fi ase si ni ko te niyan lo sugbon te niyan ba tera mo to ba tera mo a pada ja si bi kan nitori pe awon igbianju ta nso yi ti eyan o ba dake o ma pada wa se kini imi wa ton ba sise belomi la ro osan ni o to je elomi wa ton ba sise fun losan ale ni o to je elomi ton ba sise fun lale oru ni o to je elomi ton ba sise fun a lo fa ko to di pe a se wa bere si sise la re olorun a fi gbogbo wa fi se konge re ose ti mo fe ni ka se ose yi won pe ose yi ni kini ose ti mo nso yi ose atudé awon agbalagba ni won ba fi eju esun osu won ba fi eju esun aje won lo mo wa yin e fi le nkan ma ma so ni ton ba de lo owo agbara kan pelu gbolo ta ba bere si lo ose nje mo pe kini yen o ni tete je ni ara wa pelu gbolo ba o le se la se wa nsise yi ise yi ise ti o nira lati se ni tori pe kini o daju lo le se e ko ma wa odidi akoko adiye kan pere akoko adiye ko je akoko adiye to je asa ta ba ti wa a wa mu ipe ore yi a wa fi gun adiye ni oju kini ti en ko yo bo si oju keji ta ba ti wa fi gun be a wa ju sile ton pe adiye yo ma ja kakiri ninu ogba yo ja titi yo re a wa gbe sinu inu odo kan a wa gun adiye be laye ta ba ti wa gun lo a wa lo ku ese na a wa dale lori a ma gun papo awa gun titi yo kuna to ba ti wa kuna awa se kini awa fi ose dudu awa fi ko papo ta ba ti wa fi ko papo awa da sinu gba ta ba wa da kini sinu gba awa awe lu ago meji la oru kan awo a ma so ki gbugbu eni keni to ba gbe wa buru si wa bi ipakupa ti won pa di e ibe ni ki olorun ko da lam ko pa ni pakupa o yo agbara to wa lowo e je mo pe ta ba gbianju kini ta ba se ari anu olorun to lagbara lati se ni o ori odaju lo le se sugbon ta ba gbianju e ha owo aba won tai owo aba won ajewo e lo gbianju e sugbon e ba mi subscribe e ba mi comment iwo to n wo video mi to subscribe to comment mo fe lolorun lowo o bo ba se n wo so subscribe ba mi fun awon ore ki won subscribe send e sawon group to wa ki won subscribe send e sawon ore ki won subscribe e lo comment kede se kini kede ba mi like e pe mi sori WhatsApp number mi 08238081390 thank you and God bless you.